This is Royal Television. We inspire. Aṣayan iroyin fun ti osan oni ton de se ti gboyin lati ikanni Royal FM 95.1 Ilorin saju egba won koko to wa ninu iroyin na Ara Buhari ti pe fun gigogun sapa awon agbawijopo iko mogun ti won gbogun ti iko Boko Haram lori awe ilegbimo asofin egba oselu APC ti so ipade siwaju lati le fedu lori olujeje kan soso Gomina Fayose ti dariji awon asofin ti won gbe igbese lati yo nipo. Odomo debirin eni odun 15 padanu emi re lasiko ti o fe se oyun osu marun iroyin ohun lekore nbo laipe. E kaabo pada. Iroyin ohun re lekore lati enu Olayinka Ajani. Ààrẹ Muhammad Buhari ti ké sí àwọn orílẹ̀-èdè tí wọ́n wà lábẹ́ àjọ Lake Chad láti tún ṣe àfikún àwọn akitiyan wọn láti lè fi mú ìgbòrò bá iṣẹ́ ọwọ́ àwọn àgbáríjọpọ̀ àjọ ọmọ-ogun MNJTF tí wọ́n ṣe àgbékalẹ̀ wọn fún dídojú ìjà kọ ikọ̀ Boko Haram. Nígbà tí ó ń sọ̀rọ̀ lánàá ọjọ́ ọjọ́bọ ní Djamana lásìkò ìpàdé tí ó wáyé láàrin ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Chad ní ààrẹ Buhari ti jẹ́ kó di mímọ̀ wípé àjọṣepọ̀ ètò ààbò ń bẹ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè tí ó fẹ̀gbẹ́ ti wá. Fún ìdí èyí, ó ṣe pàtàkì láti rí wípé àjọṣepọ̀ náà fi ẹsẹ̀ múlẹ̀ gidi gan. Ààrẹ wa jẹ́ kó di mímọ̀ wípé àgbáríjọpọ̀ àwọn àjọ ọmọ ogun ìyẹn Multinational Joint Task Force MNJFT tí ó so ilẹ̀ Nàìjíríà, Chad, Niger àti ilẹ̀ Cameroon papọ̀ yóò ní agbára láti gbógun ti ikọ̀ Boko Haram nígbà tí àwọn bá parí rírọgun sí apá wọn. Bákan náà ẹ̀wẹ̀ ni ẹgbẹ́ àwọn alátakò 14 lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní Credible Alternative Alliance ní àná ọjọ́ ọjọ́bọ ní ìlú Abuja sọ wípé ó ti yá jù lórí wípé kí ìṣèjọba ààrẹ Muhammad Buhari ó máa gbára lé ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè lórí àgbékalẹ̀ àwọn ìlànà kan tí ó ní ṣe pẹ̀lú ètò ìṣèjọba. Yíyan ààrẹ ilé ìgbìmọ̀ asòfin tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣeéṣe kí ó dá ìkùnsínú sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sún ìpàdé tí ó yẹ kí ó wáyé láàrin àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ amúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣèlú náà àti àwọn asòfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ọ̀hún síwájú di ọjọ́ Àbámẹ́ta. Ìpàdé ọ̀hún tí wọ́n fẹ́ ṣe láti fi fẹnukò lórí olùdíje kan ṣoṣo fún ipò ààrẹ ilé ìgbìmọ̀ asòfin ní èyí tí ó yẹ kí ó wáyé ní International Conference Center nílùú Abuja tí wọ́n sì ti sún ìpàdé náà síwájú báyìí láti lè fi yanjú àwọn ọ̀rọ̀ kan nínú ẹgbẹ́ òṣèlú náà lójú náà ti lè fi rí wípé gbogbo ọmọ ẹgbẹ́ fẹnukò lórí ènìyàn kan ṣoṣo fún ipò ọ̀hún. Àmọ́ ṣáájú ìpàdé náà àwọn asòfin 35 nínú 40 àwọn asòfin tí wọ́n dìbò yàn tí wọ́n péjú síbi ìpàdé kan tí wọ́n pè ní Senate Unity Forum ní ọjọ́rú ni a gbọ́ wípé wọ́n ti kọ̀wé ránṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú náà lórí wípé gbọ́ngbọ́n ni àwọn wà lẹ́yìn Lawan Akume fún ipò ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin ọ̀hún. Bákan náà ni àwọn asòfin kan nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọn kò fara mọ́ ìgbésẹ̀ àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC lórí wípé kí àwọn pawọ́pọ̀ yan olùdíje kan ṣoṣo. Àmọ́ síbẹ̀ ọ̀rọ̀ ti dàbí wípé ìgbésẹ̀ yìí ti mú kí ẹgbẹ́ náà pín sí méjì tí ọ̀kan ń jẹ́ ẹgbẹ́ Like Mind Senators tí èkejì sì ń jẹ́ Senate Unity Forum. Àwọn ẹgbẹ́ méjèèjì yìí ni ọ̀kan ṣàtìlẹ́yìn fún asòfin Bukola Saraki tí ìkejì sì ń ṣe àtìlẹ́yìn fún Ahmed Lawan. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Ayọ̀dẹ́lẹ́ Fáyọ̀ṣe ni ọjọ́bọ ti kọrin ìdágbére fún àwọn asòfin tí sáà wọn ti parí lónìí ní ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé òun ti dáríjì wọn o lórí ìgbésẹ̀ wọn láti yọ òun kúrò lórí ipò.
Fayose sọ ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan látọwọ́ akọ̀wé àgbà rẹ̀ lẹ́ka ètò ìròyìn Ìdòwú Adélúsì ìpínlẹ̀ Èkìtì ni kò rọgbọ́n láti nǹkan bíi ọjọ́ mẹ́ta sẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ṣe ní wípé níṣe ni àwọn jàǹdùkú tí wọ́n ń ṣe àtìlẹyìn fún Fayose ṣe lọ dí àwọn òpópónà tí ó lọ sí agbègbè ilé ìgbìmọ̀ aṣòfin náà láti lè fi dènà àwọn aṣòfin inú ẹgbẹ́ òṣèlú APC 19 lórí jíjọ́kọ̀ ìpàdé láti yọ Fayose nípò àmọ́ ilé ẹjọ́ gíga àpapọ̀ ìlú Àbújá ti dá ìgbẹ́jọ́ dúró di òní láti ṣèdájọ́ lórí bóyá ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti pè fún yíyọ gómìnà Ayọ̀ Fáyọsé nípò ìgbẹ́jọ́ yìí ni àwọn aṣòfin inú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà pé aṣàyàn ìròyìn ló ń dé sí ẹtí ìgbọ́yín láti ìkànnì royal fm 95.1 ìlọrin ìròyìn ọ̀hún yóò tún tẹ̀síwájú láìpẹ́ aṣàyàn ìròyìn ni ó ń dé sí ẹtí ìgbọ́yín láti ìkànnì royal fm 95.1 ìlọrin ìròyìn ọ̀hún tún tẹ̀síwájú arákùnrin ọmọ ogún ọdún kan sodiq sulaiman lánàá ti yọjú síwájú ilé ẹjọ́ gíga ìkẹjà fún ẹ̀sùn ṣíṣe oyún fún àfẹ́sọ́nà rẹ̀ obìnrin ẹni ọdún 15 tí ìyẹn sì ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí rẹ̀ sodiq ni ó ń kojú ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn ṣíṣe kó pa ènìyàn eléyìí tí ìjọba ìpínlẹ̀ èkó fi kàn án tí ó sì ní òun kò jẹ̀bi ẹ̀sùn náà gẹ́gẹ́ bí ẹ̀sùn náà ṣe sọ wípé sodiq sulaiman ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2012 ṣe kó pa àfẹ́sọ́nà rẹ̀ yìí nípa ṣíṣe oyún fún sergeant elizabeth osikolu sọ fún onídàájọ́ tó ń gbọ́ ẹjọ́ náà onídàájọ́ ke ìjọ́sẹ̀ wípé ọ̀gbẹ́ni kan tí ó ń jẹ́ fẹ́mi adégbòyègà ni ó wá fi ẹjọ́ náà tó òun létí olùjẹ́jọ́ yìí fún olóògbé yìí tí ó jẹ́ ọ̀kan lára àwọn ẹbí rẹ̀ lóyún tí ó sì fún ní oògùn òyìnbó láti fi yọ oyún oṣù márùn-ún náà ṣáájú kí a tó mú àṣàyàn ìròyìn ti ọ̀sán òní wá sí ìdánudúró wọ́nyí ni àwọn kókó tó jẹ nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí ààrẹ buhari ti pè fún gígangun sápá àwọn àgbáríjọpọ̀ ikọ̀ ọmọ ogun tí wọ́n ń gbógun ti ikọ̀ boko haram lórí ààrẹ ilégbìmọ̀ aṣòfin ẹgbẹ́ òṣèlú apc ti sún ìpàdé síwájú láti lè fẹnukò lórí olùdíje kan ṣoṣo gómìnà fayose ti dáríji àwọn aṣòfin tí wọ́n ń gbé ìgbésẹ̀ láti yọ nípò ọ̀dọ́mọdébìnrin ẹni ọdún 15 pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò tí ó fẹ́ ṣe oyún oṣù márùn-ún láàrin jù báyìí lọ nínú àṣàyàn ìròyìn wa fún ti ọ̀sán òní eléyìí tó kù tudi ní 2:00 nínú ìròyìn lérèfé àti ní 6:30 nínú àkójọpọ̀ ìròyìn ti ọjọ́rọ̀ òní ọ̀làyínká ajani lórúkọ tèmi ẹ̀ máa yáṣẹ́ ó dìgbà.